O pa de ri suye. O mo abebu. O ti di dodo ke gbo. Se. O ti di dodo ke to. A je gbo ni o se wa. Eyi te be je loni. E ni si je o. E ko wa je pe. Asiko tin ilu ya roju. Ilu ya toro. Aboyun a ke bi aboyun. Agun a to wa la bosun. Be ni o do. O ye pa. Yesu. Ni di je mi. Mo je. To show black at Jem at Babala will beat my door in you. Jebu, Jeton, share. What are the questions? Yeah, but I bless you. I don't know what you're doing. Ah, what's your own? Hello, sir. Ibaba pai banye ye tori o so aje ni gba ku gegege awon ya mi aje ni je ni gbo kribititi awon mejeji na moduku iko ni pa o kabesi amori se ni o e ni burin burin ba o ti jo keke ya o ma raye ku ba fun lo je pele Maiku Epsilon abe mu. Thank you. Oba wa lele, oba wa lele, orun wa.